ti ṣẹlẹ̀ o ẹ̀yin èèyàn mi ṣẹlẹ̀ happen. Àwọn army, àwọn sójà, àwọn general ti gbàjọba ní Guinea-Bissau o. Àní ká sọ fún yín ni o. Nigeria, how far? Okay. Soldiers seized power in Guinea-Bissau and detained the president. What they arrest the president by? Just the same way, Boshesheni, Niger. A group of military officers say they have seized control of Guinea-Bissau and report that the president Umaro Sissoco Embalo has been arrested. Shortly after gunshots were heard in the capital, Bissau government sources told that Embalo had been detained. Wọ́n ti detain president Guinea-Bissau. Àwọn sójà, army general, wọ́n ti gbàjọba lọ́wọ́ ẹ̀. The officers then appeared on state TV saying they had suspended the electoral process as the West African nation awaited the outcome of Sunday's presidential election. They said they were acting to thwart a plot by unnamed politician who had the support of a well-known drug baron to destabilize the country and announce the closure of its border and impose a nighttime curfew. Wọ́n ti gbàjọba lọ́wọ́ president Guinea-Bissau, àwọn army, àwọn army general, sójà, wọ́n ti gbà, wọ́n dẹ̀ ti arrest the president wọn Sissoco, wọ́n dẹ̀ ti detain ẹ̀. Kódà wọ́n ti ṣe swearing báyìí sìn fún army general. Wá lọ wò. In Guinea-Bissau, the military has seized power after days of tension around the country's disputed presidential election. Overnight, soldiers took control of key government sites, dissolved state institutions, shut the borders, and imposed a nationwide curfew, according to media reports. Among those caught up in the chaos is former Nigerian President Goodluck Jonathan, who was in Bissau as part of an election observer mission. He is unable to leave after flight and land routes were shut down. Now, the junta, calling itself the High Military Command for the Restoration of Order, has reportedly detained President Umaro Sissoco Embalo and senior political figures, accusing them of mishandling the electoral process. International bodies, including ECOWAS, the AU, and the UN, are calling for calm and for the swift restoration of constitutional rule. The military takeover has increased the number of coups in Africa in recent years. Declared a complete takeover in Guinea-Bissau just days after a presidential election. The announcement came shortly after witnesses heard gunfire near the Election Commission building. In fact, moments after the gunfire, military officials began a patrol in the area near the presidential palace. And then came the announcement. The chief of presidential military has declared that the country is now under total control of the army. Wọ́n ti gbàjọba ní Guinea-Bissau nìyẹn o. Guinea-Bissau general sworn in as transitional president after coup. General Ota Ntanaman has been sworn in as the transitional president of Guinea-Bissau. One day after army officers announced they had deposed the country's president, staging the West African nation's latest military coup. I have just been sworn in to lead the High Command, General Ota Ntanaman declared, after taking the oath of office in a ceremony at the military's headquarters on Thursday. Having served until now as the chief of staff of the country army, Ntanaman is considered to have been close in recent years with President Umaro Sissoco Embalo, who was disposed on Wednesday. Ṣẹ́gbọ́, army general tó take over lọ́wọ́ tó arrest president Guinea-Bissau. Wọ́n ní 5 and 6 president Sissoco ni o tó gbàjọba lọ́wọ́ ẹ̀. You dey hear am? You dey see am? Ṣó clear? Ṣé ilé bá? Ó yẹ ìjà padà sọ́dọ̀ tiwa. Bàbá Tinubu, bàmí ọmọ olódòdó olódòrin, èyí tó ké tó bá jẹ́. Bàbá máa bá yín sọ. Ó dẹ̀ pé kankan wà tó fi yín lọ́kàn balẹ̀. Mo dẹ̀ ń notice wípé bóyá ayé kúùpù tó ti ṣẹlẹ̀ nígbà ayé Abacha. Tẹ̀tẹ̀ wá sọ wípé ẹyọ tí Western world ti dá sí tí gbogbo wọn sọ wípé there's never going to be any military coup in Nigeria. Ṣé òun ló fi yín lọ́kàn balẹ̀? Ó ti gbé yín gógó.
bàbá wọn ti túṣẹ́ pé lẹ́yìn yín ẹ gbàgbé ojú ọ̀nà ẹsẹ̀ kìíní kan lóko wọ́n padà kọ́ máa ti sọ pé bèrè tàṣí ọ̀rọ̀ ẹnu wọ́n ti túṣẹ́ pé ṣé Nàìjíríà ìgbà yẹn lẹ́rù pẹ́ ṣe wà yìí ni ta ló lè bá wa já bàbá Tinubu lẹ́ẹ̀kanná ní sáìdì ibi tó yẹ kán ti rẹ́ wọn lẹ́ẹ̀kanná kán lè jí sáyé wípé military fight they are ready to take over from you. Mo ń sọ fún yín wọ́n ní kí n máa pariwo wípé there is something very gingertic tó fẹ́ ṣẹlẹ̀ tó máa shake Nàìjíríà tó dẹ̀ máa shake the whole Africa tí ò bá ní shake the whole world. Torí àsìkò yìí ló máa mọ how powerful tí Nàìjíríà as a country tí western world tí wọ́n ti drain wa gbẹ tán fi wá survive. Oríṣiríṣi àṣírí ló máa tú ṣé rí coup eléyìí tó fẹ́ ṣẹlẹ̀ yìí ó máa worst ju gbogbo coup ever tó ti ṣẹlẹ̀ nínú Nàìjíríà. Bàbá Tinubu ẹwẹnu ọkọ ẹ bá mi sọ fún bàbá olódò òde kill the game act kó tó gbọ̀bọ̀ yín wọ̀gbẹ́ àwọn northern leaders and elder ṣé ìgbọ́ bàbá Tinubu army general tó gbàjọba lọ́wọ́ Siseko ìyẹn president Guinea-Bissau 5 and 6 president yẹn ni tó jẹ́ information tó dẹ̀ ní pé káwa fún yín wọ́n ní gbogbo leaders and elders past politician present one àti idiot tó ń múra ní future tó ń jẹ́ ti Netherlands gbogbo wọn pátápátá ni wọ́n wà wíẹ̀ nípa kìíní yẹn ìṣẹ̀lẹ̀ tó fẹ́ ṣẹlẹ̀ wọ́n ní kí n sọ fún yín pé ká restrict ọ̀pọ̀lọpọ̀ kó má jẹ́ kó travel out ti further notice ẹ gbọ́ bàbá Tinubu bóyá kò yé yín dáadáa kó lè yé yín nǹkan tó ń fi yín lára balẹ̀ tó ń fi yín lọ́kàn balẹ̀ yẹn òfúùtù fẹ́ tàásà tí ò ní kán ni ojú yín máa bó gan wọ́n á yẹ síìtì lẹ́yìn nídìí yín ẹ ṣubú yakata eré lẹ máa pè é à ń bá yín sọ ẹ ń ṣe bí ẹni pé ẹ ti mọ̀ ju everybody lọ. ọ̀nà tó fi easy tó fi máa gbáre lé wọ́n ti ṣiṣẹ́ yẹn ó ti kọjá 90%. òun ni wípé army wọ́n máa military Nàìjíríà máa take over wọ́n bá níbi tẹ́ kán sí tán ní kò lè ṣẹlẹ̀ ó máa ṣẹlẹ̀ lójú ẹ̀mí everybody báyìí ó dẹ̀ ti súnmọ́ báyìí tó máa take over tó dẹ̀ máa detain yẹn náà tán arrest yín. ìdí ni wípé terrorist ó ti hijack military Nàìjíríà náà terrorists àwọn northern terrorists Lakurawas Boko Haram Iswap every one of them bandits gbogbo wọ́n ti dominate army military Nàìjíríà armed forces wa kò sí kankan níbẹ̀ mọ́ nothing kìkìdá terrorists ló kún bẹ̀ nítorí ẹ̀ náà ṣe pa gbogbo àwọn original army general àwọn original army àwọn sójà wa tó wà ńbẹ̀ kó lè kó àwọn terrorists nìkan because tó bá ti ṣe yẹn tán torí ipò ti clear dáadáa the next thing aso villa ni kò sí nǹkan míì mọ́ bàbá Tinubu ẹ wálé o the next thing ibi tó ń lọ nìyẹn ẹ sì bá wa pé bàbá Tinubu ẹ bá wa pé bàbá Tinubu kó dìde fast kó tún gbé ọ̀bọ yín wọ̀gbẹ́ ẹ tètè gbé wọn wọ̀gbẹ́ ẹ change game template tẹ́lẹ̀ náà ó ti outdated ẹ change míì ẹ bá mi mú fídíò èkó dọ́dọ̀ bàbá Tinubu sẹ́ẹ̀ Yorùbá ní yín ojú ògbúdọ̀ ti wá bàbá ibo lẹ ti fẹ́ ká dìde gan-an nǹkan ṣe ìtìjú ìyàpọ̀ ẹ wo bí wọ́n ṣe mess up ìjọba bàbá Tinubu abẹ́yìn ò rí pé àwọn northern leader yẹn ìṣúngbẹ́nu wọn ẹ wo bí wọ́n ṣe yẹ̀yẹ́ ìjọba bàbá Tinubu wọ́n dẹ̀ yẹ̀yẹ́ Nigeria government mọ́ bàbá Tinubu lọ́wọ́ ẹ wo bí terrorist ṣe wá take over ọ̀rọ̀ ẹnu bàbá Tinubu gan kò káàṣì mọ́ kò move anybody tó bá tẹ̀ ti sọ pé president Tinubu everybody àyìnbó wọ́n throw yín dànù ni torí ọmọ ìpè kò sí nǹkan tó jáde nù bẹ̀yẹn irọ́ ni terrorists wá take over TikTok everywhere wọ́n toast obìnrin wọ́n ṣe oríṣiríṣi ń bẹ̀ wọ́n ṣe fídíò kẹ́ ẹ lè mọ ibi hideout wọn ìgbà kan lọ sá fún yín wọn sá fún yín mọ́sìn torí àwọn northern leaders and elders they are ready for you this time around lẹ́yìn ẹ̀yìn sẹ́ẹ̀rẹ̀ 2027 wọ́n ti finish yín kò lè sí election kankan bí kankan ìyẹn tán bá ti detain ẹ̀yìn náà ibẹ̀ ni kọ́kọ́ náà lọ́rọ̀ yẹn ti di wọ́rọ́ sí wọ́rọ́ ẹ̀yìn èèyàn mi ó ti kọjá rádaràdá fa àwọn house ti láwọn fẹ́ shut down wọ́n ní tí bàbá Tinubu ò bá ti lè ṣe kí ni tí ò bá ti lè protect wọn tí ò lè protect security and property and everything tí terrorist ti hijack Nàìjíríà kò sí nǹkan tí wọ́n ṣe ní House of Assembly mọ́ kí wọ́n kúkú ẹ short ẹ̀ dá nǹkan ní kálukú máa lọ kọ́mọ̀ yìí pé Nigeria government ó shut down and baba you know what that means onírọ́mù pa wá wò fún rẹ̀.
country is running in blood and tears. You cannot go, the farmers cannot go to farm. Our traders cannot go to market. Worshippers cannot go to mosque, cannot go to churches. Then what are you legislating here? Mr. Speaker, if the government is not prepared to actually do the right thing that will protect the lives and property of our people, I urge on you, I urge on this honorable house, as a house of the people of Nigeria, to stand up to pay the supreme cost. And that is no more than to shut this house down and to call an emergency on any legislative issue and wait until the right thing is taken by the government of the day. Ṣàtìrí bó ṣe ń lọ jọ nítorí Ọlọ́run má ṣàwọn information ọ̀nà tó lè fi help gbogbo wa nìyẹn kí information yẹn kó go viral kó máa lọ kí gbogbo everybody kí wọ́n gbọ́ ibi tí ọ̀rọ̀ bá dé dúró kó má sí pé kankan bọ̀ wá bẹ́ anybody lójijì tó bá lọ sí mosque máa pass information ó wà lórí WhatsApp ẹ tán bá máa share tó bá lè share bó lè record ẹ kó fi voice record ẹ kí wọ́n lè gbọ́ kó má dàbẹ́ nípò ń parọ́ àbò ń kó àwọn èèyàn lọ́kàn sókè má lọ dúró wípé gọ́ọ̀mẹ̀ntì kan wà bí kan wọ́n ti hijack ìjọba Nàìjíríà mú Tinubu lọ́wọ́ kò ń ṣeré bàbá Tinubu ò lẹ́nu ọ̀rọ̀ agbára wọn ò ká Nàìjíríà mọ́ ọ̀rọ̀ bàbá Tinubu ẹni tètè bàbá Tinubu bá sọ online sìn òfútù fẹ́ tẹ̀ ní àṣà tí ò ní kan kò sẹ́nibọ̀dì tó bìlíìfù bàbá mọ́ àti gbogbo àwọn spokesperson wọn rubbish terrorist ló ń rè ń sìn wàá rí wọn gbogbo media platform yẹnyẹnyẹn wàá rí pé gbogbo social media Nàìjíríà sìn fídíò terrorist ló take over little ló máa rí ti bàbá Tinubu ń bẹ̀ so àwọn náà ń rè ìwọ náà ti rí bí àwọn northern leaders and elders bí wọ́n ṣe kí ni upon muslim ticket tí wọ́n fọ́ọ̀sì sí bàbá lọ́rùn wo bí wọ́n ṣe mess up ìjọba bàbá Tinubu tó ṣe sọ di yẹ̀yẹ́ wọ́n ti sọ di yẹ̀yẹ́ kò káàṣì kò ṣe nǹkan kan kò sí nǹkan kan mọ́ ṣó ti rí báyìí sìn wọ́n ti náà fẹ́ shut down House of Assembly ìwọ náà dẹ̀ mọ nǹkan tó mì tó bá ti lè shut ẹ̀ down wọ́n shut ìjọba down nìyẹn wọ́n ti shut Nàìjíríà down nìyẹn ohun yẹn nìyẹn kò jù bẹ́ẹ̀ lọ bàbá Tinubu bí ọ̀rọ̀ tá à ń sọ nígbà yẹn ayé yín ṣe rí gbogbo ọ̀pọ̀lọpọ̀ tẹ́lẹ̀ ti kówó fún tẹ́ ẹ bìlíìfì pé tẹ́ rà pa àsìkò tẹ́ máa mọ̀ wípé ọ̀rọ̀ politics ò rí bẹ́ẹ̀ yẹn nìkan kọ́ lẹ mọ̀ géèmù yẹn play wọ́n lóòótọ́ náà gba gbogbo nǹkan tẹ́ fún wọn ṣùgbọ́n kò lè work débi wípé Wike gan fúnra lára ẹ̀ ó ti fohùn lẹ̀ wípé if President Tinubu cannot protect him òun gan ready àti resign ká ẹ lè mọ̀ wípé ìṣẹ́jú kan 1 second gbogbo géèmù á change a máa jọ bí idán lójú yín tí ẹ bá lọ ní another plan sílẹ̀ tí ẹ bá padà wá sílé kẹ́ wá pé gbogbo àwọn tó bá yẹ kẹ́ pé kí lẹ rò ipa lè ṣe ẹ má ṣẹ̀ṣọ́ ìyà fún ìran Yorùbá ó ti glérè báyìí pé gbogbo bẹ́ẹ̀ ṣe wà bí àsọmọ Yorùbá president kò sí nǹkan ẹyọ kan tí Yorùbá lè gé nínú ìjọba yín ṣọ́njẹ́ kẹrí ìjọba òun ṣe ni ṣèbí tẹ bá rí ìjọba ṣe lẹ máa ní ìfọ̀kànbalẹ̀ tẹ máa lẹ fẹ́ ṣe nǹkan báyìí fún ilẹ̀ Yorùbá ṣé ìjọba tí wọn jẹ́ kẹrí ṣe tẹ́yìn go rẹ́dọ̀fì lórí òróró wọn bí ìyá èèyàn kò sí bẹ́ẹ̀ nìyẹn ṣe sán lórí tó ọkàn ẹ ò lè balẹ̀ ọkàn ẹ ò lè ṣe kí ni kò lè balẹ̀ bàbá gbogbo wa mọ̀ ìpọ́kàn yín ò balẹ̀ now you are running kìtìkìtì running katakata drink water you cannot drop cup adẹ̀sọ fún yín ẹ má lọ ẹlẹ́nu wá rùn wọ́n ní ṣe la ẹ̀tì yín ẹlẹ́yin lókàn a ní kò sí kankan bẹ́ẹ̀ yẹn wọ́n ti hijack Nàìjíríà ká lè ti wá energy tẹ wá lọ waste àti gbogbo wà everything tẹ waste tẹ fi débi tẹ dé yẹn kó wá jẹ́ pé Yorùbá nation lẹ wá fi support àmọ́ bí ta ti máa dé nísìn orúkọ yín ò ní parẹ́ láíláíláíláí ẹni rá ẹ̀yin náà ó tó stage torí ẹ fẹ́ ṣe nǹkan tẹ fẹ́ ṣe ẹ̀yin tẹ́tí sọ pé you don't believe in one Nigeria ńgbà kan all of a sudden ó wá di one Nigeria is not negotiable ẹ bẹ̀rẹ̀ sí ní bá wọn kọ orin northerner ẹ rò wípé á jẹ́ kí wọ́n take yín as one of them no Yorùbá ló lè máa ṣọ̀tẹ̀ ara wọn kó gbàbọ̀dẹ̀ fúnra wọn láíláí àwọn eléyìí wọ́n mú lẹ̀ burúkú ni wọ́n lè lóyà sí yín lójú ti yín ókè ẹ ti believe pé wọ́n lóyà sí yín ju àwọn èèyàn wọn lọ gbogbo wọn náà mọ̀ sí ẹ máa expect ẹ very very soon dára ọ̀rọ̀ yẹn ti ń clear àbí nítorí ẹ torí wọ́n fi shut down House of Assembly ní mọ̀mọ́ Rẹ̀mí Tinubu ẹ wá rán ọmọ mi mọ̀mọ́ tó wà bá dọ̀nà àwọn ọmọ ẹ̀ tó kidnap àwọn ọmọ lábẹ́ ẹ̀ tí ò ti ẹ̀wú kọ́ tí ò takútú ẹ máa wò ó tàbá ti wá fàáfàá bẹ́ẹ̀ tó bá ti máa sọ̀rọ̀ mọ̀mọ́ Rẹ̀mí 1 billion ló máa gbélé owó ló máa fi ṣọ́ wọ́n bìlíìfì pé owó ni ṣèbí owó náà lẹ ṣe pariwo yẹ ìgbà owó yín máa tó useless lọ́wọ́ everybody ẹ mọ̀ wípé everything is not about money
What happened to humanity? Mọ̀mọ́ rẹ̀ mi ojú gbà mí tì fún yín gẹ́gẹ́ bí abiyamọ. Wọ́n kó àwọn ọmọ lábẹ́ yín tí ẹ̀ tara ẹ̀ wúkọ́ ṣe kankan ṣe bẹ́ẹ̀ nípa ẹ̀gbọ́n ṣe kankan ṣé ìyálẹ̀ yìí ṣá ẹ dájú gan-an ẹ rújú ẹ hùwà ìkà gan-an rújú márẹ̀ẹ̀rin nìyí o ẹ̀yin gangan ní sàásù o ṣe ẹ̀kọ́ tó ṣe rí ẹ̀ ẹ̀yin nù ọlọ́run ibẹ̀ ni kankan là ń lọ ẹ̀yin èèyàn mi ṣe rí situation tó wà ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó ń ṣẹlẹ̀ nínú Yorùbá Nation movement mo fẹ́ kó fi ara balẹ̀ má wà too much in a hurry etí tó bá gbà lọ ó di dandan ó ní láti gbá bọ̀ àsìkò tá a wà nísìnyí àwọn àdúrà tí wà tèmi ti ń gbà tipẹ́tipẹ́ pé Yorùbá Nation á gbé wa kò ní gbọ̀dàlẹ̀ àárín wa tí ò nílẹ̀ bá wá gbọ́ àdúrà wa tó wá ń tú àwọn àṣírí àwọn set àwọn tí tá a fojú jọ àṣẹ ni agbójú òkùnlé òjẹ́ ni agba tí wọ́n fẹ́ ọbẹ̀ ẹ̀yìn jẹ́ ìwà tèmi níṣu tọ́lọ́run bá wá tú àṣírí wọn tí wọ́n kan bá tún wá rí òhà tó tún wá lọ ń dúró nídúró wípé ó rò wípé wọ́n ṣe nǹkan wọ́n mì nìkan tó ń ṣe yẹn ẹni ègbé ni èlèṣù ni mo dẹ̀ rò wípé èèyàn rẹ tó bá súnmọ́ ẹ ó yẹ kan sá fún ẹ ó yẹ láyé ó yẹ léèyàn tó ń tẹ̀lé tó o bá wà ní adarí ó wà ní pọ́ọ̀sì kan tó ṣe gàgàrà nínú movement àbí anything ó yẹ kan sá fún ẹ ó yẹ kan sá fún ẹ nígbà tó bá sọ ìgbà ọ̀rọ̀ ìyá onítìrí tó ṣẹlẹ̀ èmi ò support anybody o àṣírí tó tún lèmi dúró lé lórí o kò gbọ́ mi dáadáa yé nígbà ọ̀rọ̀ ìyá onítìrí tó ṣẹlẹ̀ ṣebí gbogbo àwọn world media yìí àti gbogbo everybody náà jẹ́ ká mọ̀ wípé politician pọ́nbélé ni wọ́n ìgbà tó lé tí ọ̀rọ̀ ìyá yẹn tó di wàhálà tó ní kálukú lọ ìgbà tó fẹ́ bẹ̀rẹ̀ ogun pẹ̀lú mi ṣé wọ́n sọ wípé politician ni mí that is their weapon tó fi máa ń fi wá gbójú bí lọ́wọ́ gbogbo yín bọ̀ tó bá ti wá sọ pé politician ni wá tó parọ́ mọ́ wa ẹ̀yin ò kì í dúró lẹ́ẹ̀mejì kẹ́ wò ó immediately ti believe wọn torí ẹ ti ní hatred tiyín tó wà lọ́kàn yín tó wọ́ somebody like me kí ni mo rà ń gbẹ̀ tí mi ò sanwó ṣé ẹ̀ṣẹ̀ ni kọ́sọ̀ títọ́ fún ẹni o ò lè kọ́ mi nírọ́ o ò lè gbé mi kọlu Ọlọ́run sórí bó ṣe gbọ́ irọ́ wọn tó believe tó sá lọ yẹn tó bá jẹ́ pé mo lọ believe ẹ tẹ́mi náà lọ ń parọ́ ni nǹkan kékeré ló máa ṣẹlẹ̀ tí wàá sá lọ mo dúpẹ́ pé mo dúró ti Ọlọ́run ò fi mí sílẹ̀ ọ́bì ní ojú tì yín èèyàn ló tẹ̀. àwọn tó wá báyìí tó sọ fún yín wípé dára o restructuring ló gbé dání ibo ló ti gbọ́ restructuring lẹ́nu mi mo ṣàlàyé online mo ní nígbà tí ọ̀rọ̀ Yorùbá Nation dúró dé ibi tó dúró dé ìgbà tó ọ̀rọ̀ dẹ̀ ti rí báyìí táàdẹ̀ ní nǹkan kan lẹ̀ tó bá jẹ́ regional yẹn náà la máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀ kí ìrìn àjò yẹn kó máa lọ bó ṣe yẹ kó ṣe lọ kí ló dé ẹ jẹ́ ká máa ṣe lọ kí Yorùbá Nation náà ká kó papọ̀ kó máa lọ bẹ́ẹ̀ nǹkan tí mo fi dágun lọ́wọ́ wọn nìyẹn bọ̀ nítorí gbogbo wa tí wọ́n hàn tọ́mọ̀ wípé a lè tú àṣírí wọn tọ́mọ̀ wípé Ọlọ́run bẹ ní ìhà títí wa gbogbo wa ni wọ́n gbógun tì ṣó fẹ́ mọ ogun tó gbé ti Ṣọlá kò gbọdọ̀ kú ni ṣó fẹ́ mọ gbogbo wa tí wọ́n fún lọ́kùn lọ́rùn ni táṣírí wọn bá wá ń tú tí wọ̀kọ̀ wá dúró tó wá sọ pé o rò bẹ́ẹ̀ o mọ̀ bẹ́ẹ̀ you are a fool ìkà ni ẹ o wà lára àwọn tó ń tan Yorùbá jẹ ọ̀run sì máa mú ẹ ìṣẹ̀dá àti ẹ̀jẹ̀ àwọn tó ti kú lórí ìrìn àjò yìí lórí òtítọ́ á bẹ̀rẹ̀ sí ní béèrè fún ẹ̀san lára gbogbo yín wá gbọ́ lára àwọn tó ń jà fún tó ń dìnnà yìí pé no o rò bẹ́ẹ̀ pé wọ́n ṣiṣẹ́ fún politician wọ́n ṣiṣẹ́ fún politician àwọn ògbóríkọ wọn Nàìjíríà àwọn Ògúnríbidó Fatai Ògúnríbidó Sábì ara Àlìmájìrí Èkìtì ṣorélé tó máa ń ranjú bí olójú ọ̀pọ̀lọ́ tó wà lóńdó àwọn méjèèjì yẹn mercenaries làwọn yẹn jẹ́ ìránṣẹ́ èṣù ni tó bá ti fún wọn lówó ọ̀bọ ni wọ́n tó bá ti ju banana sí wọ́n máa hàn tó bá ní kán lọ pààyàn wá wọ́n pààyàn ṣe mátàrọ̀ fàtẹ́ tó wà lẹ́kìtì yẹn Àlìmájìrí Èkìtì ó wà òun àti àràbọ̀ ṣe rí lé lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n jà wọ́n fẹ́ jà kú gan ni o bọ̀ nítorí tó bá ti ṣẹlẹ̀ wọ́n máa ń gang fight ní ìṣẹ́jú kan èpè làwọn méjèèjì ń gbéra wọn ṣẹ́ tipẹ́tipẹ́ láti bí for some time but lórí gang fight wọ́n ti unite kó lè máa mọ bí game ṣe lọ àwọn ni wọ́n máa ń àtáàkì èèyàn pẹ̀lú ọfà àwọn náà máa ń ta àwọn èèyàn lọ́fà tí ìfẹ́ mọ anything ìjà tó ṣẹlẹ̀ láàrin bàbá Akíntóyè àti Onítìrí àwọn Fatai Ògúnríbidó àrà Sábì Ọmọborí Owó àwọn méjèèjì Àlìmájìrí àti olójú ọ̀pọ̀lọ́ gbogbo wọn yẹn ni wọ́n ṣiṣẹ́ yẹn nígbà tó rí wípé wọ́n fẹ́ mú Onítìrí kí àràrò èpò òun máa lè ṣe second in command wọ́n dẹ̀ believe pé bọ́n ṣe mú bàbá tó fi orí bàbá sábẹ́ pẹ̀lú tírà wọ́n ní láti mú orí Onítìrí sábẹ́ ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní host Onítìrí tó rí wípé
àwọn àjàkáyé ìyá Brown gbogbo wọn yẹn wọn ò fi àyè gba àrà, wọn wá hijack onítìrì mọ́ lọ́wọ́, ibi tí àrà ti bínú nìyẹn, gbogbo kọ́kọ́sì wọn yẹn bí wọ́n ṣe lọ bá bàbá nìyẹn. tó bá ń gbọ́ pé bàbá ń pe onítìrì ọmọ mi pé mi ò mọ̀ pé ẹ iṣẹ́ ọwọ́ wọn ni. wá nǹkan tó wà lọ́wọ́ ẹ kinní kan jẹ́ ká mọ̀ ká jọ jókòó, àwọn náà nìkan lọ kí bàbá kó lọ gbà lọ́wọ́ wọn, bọ́n ṣe ń ṣe fún everybody tó ń ṣe dọ́dọ̀ bíṣọ̀bù nìyẹn. tó bá ní idea wọn á ní kí bàbá gbà lọ́wọ́ ẹ̀, tí bàbá ò bá ti rí gbà wọn á ní kí bàbá mandate ẹ̀fẹ́ nìyẹn pé dandan ó ní láti bá wọn join. tó bá wá jó ìtọ́rí pé kinní yẹn máa wà successful tí ò dẹ̀ ní jẹ́ wípé ó ń dà àwọn ló máa wà, wọn á bàjẹ́. kó o wá lè gbọ́ gbogbo àlàyé mi kí ọ̀rọ̀ mi lè yé, mo fẹ́ kó fi ara balẹ̀ gbọ́ kinní ìtorí ariwo wà ń bẹ̀ díẹ̀. wàá gbọ́ èpè burúkú tí sábì tí wọ́n sọ wípé ò bìlíìfù wípé Yorùbá nation ló ṣe. wàá rí bó ṣe ń gbé gbogbo ọmọ Yorùbá àti àjàsẹ́rà tó ń gbé gbogbo wa ṣépè gbogbo wa tá à ń sọ wípé there is a Christian genocide. onírọ́ ni kò sí Christian genocide, wọ́n dẹ̀ ti ná owó burúkú lórí ọ̀rọ̀ politics. wàá gbọ́. ṣẹ́rí bóyá ń dìfẹ́ǹdì bàbá Tinubu lórí ọ̀rọ̀ fídíò wo ló ń gbé gbogbo everybody wa ṣépè fún àti àjàsẹ́rà àti gbogbo ọmọ Nàìjíríà both home and abroad tá a gbé fídíò jáde, fídíò bí wọ́n ṣe ń tó ń pa àwọn tó ṣe slaughter àwọn Christian. ẹ ṣáà mọ fídíò yẹn tó ń gbé orí wọn sókè tó ń kun wọ́n yẹn, àwọn fídíò bó ṣe ń pa Christian ní north. òun ni àjàsẹ́rà gbé ńgbà tí Trump lòun ń bọ̀, tí àwọn gúrùpù wọn yìí àwọn kọ́kọ́sì wọn yìí sọ wípé láyé ṣe ló fẹ́ wá gba mineral resources wọn, ó fẹ́ wá ba ìjọba Tinubu jẹ́, wọn gbọ́dọ̀ gbà. òun ló wá èèyàn kan nínú wọn ló wá gbé fídíò yẹn, ó dẹ̀ pé Àṣàkẹ́ òun ló gbé kíní fídíò yẹn tí àjàsẹ́rà gbé wípé ẹ wo nǹkan tí àjàsẹ́rà sọ nínú fídíò nípa bó ṣe pa Christian, pé it is true there is Christian genocide ní Nàìjíríà. òun ni Dr. Sabi Sombi, Dr. Wèrèwo Sabitu wá ń bíjàre, òun ni ó ń sọ tó ń gbé everybody ṣépè. ẹ rí èpè burúkú tó ń gbé àjàsẹ́rà ṣẹ́ kó máa gbọ́mọ sí gbogbo ẹni tó bá ti sọ wípé Christian genocide wà Nàìjíríà, wọ́n fẹ́ fi ba ìjọba Tinubu jẹ́ ni, wípé èpè yẹn à ní gbọ́mọ sí. gbogbo èpè tó wá ṣẹ́ńbì orí ẹ̀ ló máa lọ Sàbí bí Sàbí dẹ̀ ló ń jẹ́. ṣe ráyé wọn ṣáwọn tí wọ́n sọ wípé nǹkan tó rí inú fídíò yẹn wọ́n campaign kò ṣe pé wọ́n ṣiṣẹ́ fún politics, wọ́n wá bọ́ síta wọ́n wá yí ọ̀rọ̀ fún ìwọ náà ló ń believe ọ̀rọ̀ wọn. ajẹ́pẹ́ ní ègbé bí ti wọn ni ẹ́ tó o bá ti support wọn àbò lọ ṣe hìn ṣùgbọ́n tó bá wá parọ́ mọ́ somebody like me ẹ̀kọ́ bẹ́ẹ̀ ló máa gbé jẹ́. mo ti mọ̀ náà mo ti ṣe náà, olè ni ẹ́ ọlọ̀tẹ̀ ni ẹ́. nítorí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ yín ayé yín ò ṣe lójú, àsìkò ti tó ta máa gun yín ní ìgúngún ọ̀rọ̀ ẹ̀yin ọlọ̀tẹ̀ tó kù tẹ jẹ́ kákọ̀sí wọn. àwa mọ̀ yín ẹ̀yin tẹ́ ń bá wọn ṣiṣẹ́ papọ̀ tẹ́jọ́ ń ṣiṣẹ́ papọ̀, ayé yín ò ní jọ dáa. ẹ tí gbọ́ nǹkan kan ẹ lọ máa get ready,
ẹlẹ́fẹ̀ẹ́ tó bẹ́ẹ̀ àṣírí UK Yorùbá Nation UK media UK world media àṣọ́bàyé jẹ́ ni wọ́n àṣẹ politician rán ni wọ́n gbogbo iṣẹ́ tí bàbá Akíntóyè ṣe àti tìgbò àwọn ni wọ́n block ẹ̀ tán jẹ́ kó bọ́ síta àwọn ni wọ́n lọ tètè tó bá ti ṣe meeting náà lọ bá àwọn politician tá lọ sọ fún wọn pé ibi báyìí náà tó lọ o ikọ̀ báyìí náà fẹ́ ṣe ikọ̀ báyìí náà fẹ́ ṣe àwọn ni wọ́n block everything tó sọ àwọn bàbá yẹn dá láìmọ̀ọ́ṣe tí gbogbo yín sọ wípé ṣe náà parọ́ tán yìí orúkọ tèmi ò yí padà Yèyé Dára Kowé ni mò ń jẹ́ tó bá like bá mi share drop your comment ire o.